kì í ṣe kinní kan ó wọ Ọlọ́run ló ṣe wá bó ti ṣe wáyé kì í sì sógun. Rahmasulana hasibuna onítọ́kí hasibunallahu wa ni'mal wakilu ìfún yín nínú kàlí rẹ̀ lónìí. Njọ́ tí bàbá Mọ̀lánà Amirul Jaysi ti kú àròkó ti tán fún wa ni Ọlọ́run ní kò tán ó ṣẹ́kù Ọlọ́run ló kù ó kù ni. Àwọn kan rò pé bí bàbá wa Amiru ti kú yẹn àwa náà ti kú ni Ọlọ́run lẹ́ẹ̀kú ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní yé ni. La ilaha illallah Ọlọ́run tí ọjọ́ ẹni kankan. Ẹlòmíì rò pé bí bàbá ti kú yẹn aziki wa kú ni. Mo rẹ́ni tó sọ pé ẹ dákun á sì tún lè láì ni tó sọ wípé níjọ́ tí Amirul Jaysi tiẹ̀ ń bẹ láyé tí wọn ò tí ì kú ẹ gbọ́ sẹ́ ajé awal n fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí ń sọ yìí. Níjọ́ tí bàbá ń bẹ láyé tí bàbá ò tí ì kú mo rí ẹni tó sọ fún èèyàn kan wípé wàhálà ọ̀tẹ̀hún gan ti pọ̀ jù lẹ́nu rẹ̀. Amirul Jaysi ti ń bẹ láyé ní fi ń ṣe fangafanga níjọ́ tí Amirul Jaysi bá kú tí Amirul Jaysi ó sì ti kú oníjọ́ tí Amirul Jaysi bá kú pé gbogbo nǹkan ti bùṣe fún yàrá ya àwọn. mo mọ ń tọ̀ mo mọ títí dì sí. yóò wá dìde. Hasbunallahu ríro ń tèèyàn ṣiṣẹ́ ń tọ́ lọ́hùn. Bàbá wa Amirul Jaysi wá kú. Èmi náà wá wò ké bọ́lá wa gbà báyìí. Ọlọ́run bọ́lá gbà báyìí. Bàbá yìí ló kú yìí ló fi wálẹ̀ lójijì. Mo lọ́lọ́run Amiru ló kú Ọlọ́run ò kú. Ọlọ́run ní Amirul Jaysi lè fẹ́ gbọ́ mọ́. Ntí ò tó Amirul Jaysi ó wá dìde. Ẹ gbọ́ ẹ máa gbọ́ tẹ́ ìkú ni. Bẹ́ẹ̀ Lamiru Khalifa tó nílò òun náà ń fa. Kullu jamu'i muannasun. Ẹ̀dá ni máa ròyàn pín. Gbogbo ronipin níbi ìronipin tó ń ro àwọn èèyàn pin òun náà lọ padà pin sí. Kò sí ní tó fẹ́ fi kún. Pèsè lágbájá sáwọn lágbájá wọ́n lè dé èèyàn ni. Àníjọ́ tá a jáde Markaz. Gbogbo àwọn tá a jọ jẹ́gbẹ́. Èyí tó lọ school tó lọ yunifásitì. Èmi ò rí yunifásitì kankan lọ nígbà náà. Bàbá mi mo dúró tàmírù. Mo wá délé mọ̀lúdì lọ́jọ́ kan. Bọ̀dá mi kan wá ń sọ fún mi wípé wọ́n sì ń bẹ́ ń bí pọ́ńtẹ̀ láàfáà àyà káàkiri bó ti wíjọ́ náà nù. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti wọ yunifásitì wọ́n sì ń sa bó ti wíjọ́ náà ó ní ìsìn ń ṣàgbé káàkiri ó ní wọ́n sì ń ṣàgbé kí ó afọ́dà. Ó rò mí pin ó rò pé ń lè jẹ́ kankan láyé ó rò pé ń lè dàn kankan láyé ẹni tí ń wíwù náà ń bẹ láyé títí dì sí o. Ọlọ́run ló ní kú ó wà á rí ara tẹ́mi ọ́ dà ara òun náà wà á lè mí yìí lónìí ara òun náà ní mí lónìí ìmọ̀ kéwùjọ ẹlòmíì lọ mi ò lóhùn jẹ ẹlòmíì lọ ìmọ̀ ṣèjọ ẹlòmíì lọ ó kàn wọ Ọlọ́run ó kàn dá mi sí ni ó kàn wọ Ọlọ́run ó kàn kẹ́ mi ni mi ò mọ̀ kankan ṣe kò sí nǹkan tí mo mọ̀ ṣe.
ṣebí torí pé ó fẹ́ torí wípé gbogbo ayé ń fẹ́ wa lọ́tún wọn ń fẹ́ wa lọ́sì ẹlòmíín rò pé ibìkan nìyẹn ti ń lọ táàpù oríire òun ní kò mọ̀ pọ́ lọ́hùn ní lọ́ọ́ fìfẹ́ wa sọ́kàn àwọn èèyàn. láìsà lílímọ̀ ọ̀tẹ́sì kò sí iyì fẹ́ni tó fẹ́ fọ́nbù báyìí ìzá àtàzábì láìsì ẹni ó ti mọ̀ ẹni àti mọ̀ pé ó fẹ́ ruke báyìí kò sí iyì kankan fún un tí ó lò láyé. àwa ọmọ aró ni pé àná òun wá ní lónìí. mọ́rọ̀ yàn pé mọ́ kìtọ́mọ rẹ̀ náà má bá a pín. má bá tèèyàn jẹ́ mọ́ kìtọ́mọ rẹ̀ náà kó má padà bàjẹ́ jugujugu. bẹ́ẹ̀yàn bá ń bẹ bí gbogbo yín ti wà tẹ́ ẹ jẹ́ olóríire yìí ọ̀tá ó pọ̀. ọ̀tá ó pọ̀ alábòsí ó pọ̀ a máa bẹ lọ́hùn kọ́ta ẹ̀ ní ọmọ pọ̀ sí ni kóre wa lè máa pọ̀ sí. onítọ́kí àgbẹ̀kọ́ ni o fẹ́ kó dáa fún ẹ o dẹ̀ fẹ́ kí wọ́n bà ẹ́ jẹ́ o fẹ́ kí wọ́n sọ̀rọ̀ rẹ o fẹ́ kí wọ́n jẹran ọ̀rọ̀ rẹ lẹ́yìn kó o fẹ́ kó dáa fún ọ̀nà. ṣé wọ́n máa dìtẹ̀ ẹni tí ò dáa fún. ẹ sá mi lóhùn ẹni tí ò dáa sọ máa dìtẹ̀ rẹ̀ ẹni tí ò dáa fún ṣe máa lọ́ta. ẹ wá dúró létà wà ń bẹ̀ yìí kì í tún wá sọyọ kan kì í ṣe méjì kì í ṣe mẹ́ta ọwọ́ ni wọn ò ní bífù rẹ̀ ẹ máa bí o ẹ máa bífù wa káwa dẹ̀ máa bí happy. ṣé orí bífì tó ń bífì wa yẹn ó ń pè àwa o torí bó ṣe ń bífù wa síhun bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ń ṣe kiri ọkàn ń gbéra ni èdè ìlú yín sì ní ń jẹ́ tìràbàyè Kútọ́nù ntí ń jẹ́ tìràbàyè òun ni èdè Kútọ́nù ni tìràbàyè àwa kan tìràbàyè àwa kan ṣiṣẹ́ ni àyè bẹ́ẹ̀ kọ́ ni àbí tùmọ̀ tìràbàyè kọ́ yẹn ni ṣiṣẹ́ ni ń jẹ́ bẹ́ẹ̀ o níṣẹ́ kankan tó ń ṣe àfẹjọ́ ẹlẹ́jọ́ ẹjọ́ rẹ ti pọ̀ jù ẹjọ́ tí wọ́n náà sì ń rohun náà tìràbàyè nù. pẹ̀yà bá lè jokoro ju ẹlẹ́jọ́ púpọ̀ kò ní rí nǹkan rẹ̀ ṣe láyé tọ́jú ó fi lọ́mọ lọ́wọ́ ò ní ráyè ká bí ẹjọ́ ẹlẹ́jọ́ àwọn máa ń béèrè bó lèèyàn ti ra mọ́tò ó ń béèrè bó lèèyàn ti kọ́lé ó ń béèrè bó lèèyàn ti ń sáyé ẹlòmíì mọ̀yàn sọ ẹlòmíì ó kàn máa wádìí yàn káàkiri ọlọ́mọdé lọ wáyé tó fi lọ kó sínú kànáà. èyí tí fi burú ju o ṣeun. fi àkín ìkọ́ni kìtà sọ. bóòlù ti ka orin òkè ń gbọ́. èyí tí fi burú jù nínú ọmọ èèyàn láyé yọ gbàgbé láìfi tiẹ̀ òṣì tó wà lára ẹ̀ ọ̀ ń gbàgbé òṣì ara títí ẹ̀ láìfi oníláìfi lọ sọ kiri èyí tó máa sọnù tí wọ́n fi gbé ẹ wọnú sàárè àwọn ẹgbẹ́ rẹ̀ ń kọ́lé ìwọ ń rojọ́ àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ń ra mọ́tò ìwọ ń rojọ́ àwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣeré wọ́n ń ṣeré wọ́n ń ṣeré wọ́n ń rojọ́ ọmọ ọlọ́run májọ padà rojọ́ kú. Mr. rojọ́ Mr. ẹlẹ́jọ́ Mr. elétè tìpolo. ẹnu ẹlòmíì tẹ bá rí ẹnu ẹlòmíì tó fẹ̀ ẹ ṣe bí oúnjẹ gidi lórí jẹ sí ẹnu tó fẹ̀ òun ni ọ̀rọ̀ rárá ní jẹ́ kẹ́nu rẹ̀ ọmọ fẹ̀. Mujibu aji mujibu yìí bẹ́ẹ̀ bá rí ẹnu àwọn ẹnu kan bẹ́ẹ̀ yóò nípọn lókè yóò tún nípọn sálẹ̀.
àwọn ẹnu tí wọ́n á máa pè ní ti polo nìyẹn àwọn ètè kan ń bẹ ti polo ní ń bẹ nú alálàfà ń bẹ nú àwọn ẹjẹ ìsàfà náà àbá ti ní ti polo bàbá kò sí ọ̀rọ̀ rẹ̀ tí ó jáde lẹ́nu rẹ̀ yọ ìsọkúsọ ni àtòfófó máa wádìí kí ló wádìí àwọn èèyàn kì í sí kí ni problem. 2023 la tún wà yìí o lọ́ọ́ mójútó ra táwọn èèyàn má pààrọ̀ fáwọn èèyàn má máa fowó kéékèèké máa fi tàn àwọn èèyàn mọ́ wọ́n kàn gba gbogbo owó ọwọ́ rẹ̀ tán ò ní rí kankan ṣe láyé mọ́ o. ẹlòmíì mọ owó fi ra information tètè wá sọ fún mi máa ra dátà fún ọ ra dátà fáwọn èèyàn kí wọ́n máa gbé òfófó fún ọ òfófó yẹn náà ló máa pa ẹ́ o. bọ́ọ̀lẹ̀ ń bí gbogbo tí ń jẹ́ tí ò ní jẹ́ chop up bọ́ọ̀lẹ̀ kó ń bí gbogbo tí ò ní máa jẹ́ ọmọ chop up jùlẹ̀ bọ́ọ̀ bá ti jùlẹ̀ ọkàn máa chop down ọkàn máa lọlẹ̀ ọmọ chop down kò ní lè tìrabà kankan. No trouble kankan. Yorùbá tẹ̀lé. ọ̀rọ̀ bí ti sú ara mi kò yé mi mọ́. Bádùn àbáṣì ti gbà tán apá aládùn àìkà mọ́. Yorùbá tẹ̀lé. So ráwọn tí mo jòkó ti lọ Nàìjíríà kọ́ mo wà yìí o Kútọ̀nù náà ń pè mí o wàláì Nàìjíríà kọ́ mo wà yìí so ráwọn tó jòkó ti mi àwọn backbone ni ẹ má jẹ́ kí n cast kò sí tí mo fẹ́ tí wọ́n ṣe ni mo náwó sí tí ma jà lọ́mbẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ dé láti Ghana láàárọ̀ yìí ni àwọn ti Ghana wọ́n ń Ghana mi wọ́n kó owó sí mi lápò rẹpẹtẹ ibi èmi ti ń gbowó ni wọ́n ń gbẹjọ́ mo láyé wá wà bí gbogbo wèrè yẹ ayé dà èmi mo wá ṣera mi báyìí ni àbọ̀ lọ́hùn ṣé mi ni wà má ànà ta lè mi gan ta lè mi àmì ta lè mi èmi tí rùn mi ò pé dáadáa wo mo níwájú Ọlọ́run alọ́lọ́run kàn fẹ́ fi mí ṣẹ̀san pé alẹ́ san ni ọ́ o fẹ́ dìgbò lu ẹ̀san eré ọ̀ yà yọ sísẹ̀ jẹ̀ yóò tó fàyà ni àgbákò bàbá yìí o láìla wọ́n ní wọ́n fàyà bíi pépà torí bẹ́ẹ̀ gbogbo ti ń jẹ́.